Ẹ káàbọ̀ ẹ̀yin ọmọ, ẹ káàbọ̀ sí ètò wa tèmi. Lénìí, a ó máa kọ́ yín ní orin Yorùbá kan. Ẹ̀yin ọmọ, mo lérò pé ẹ ti ṣetán láti bá wa kọ orin náà. Bí mo bá ṣe ń kọ, kẹ́yin náà máa kọ tẹ̀lé mi o. Àkọ́lé orin náà ni Lábẹ́ igi òrombó. Lábẹ́ igi òrombó, ibẹ̀ la gbé ń ṣeré wa. Inú wa dùn, ara wa yá. Lábẹ́ igi òrombó. Ẹ̀yin ọmọ, ẹ jẹ́ ká tún kọ lẹ́ẹ̀kan sí i. Lábẹ́ igi òrombó, ibẹ̀ la gbé ń ṣeré wa. Inú wa dùn, ara wa yá. Lábẹ́ igi òrombó. Ẹ káre ẹ̀yin ọmọ, mo lérò pé ẹ gbádùn orin náà. Bẹ́ẹ̀ni, ẹ tún lè tún wò kẹ́ ẹ tún orin náà kọ. Ẹ káre. Ẹ ṣé gan ni o ẹ̀yin ọmọ. Ó tún dìgbà mìíràn. Ó dàbọ̀.